Ṣé ò ń kọ sílẹ̀? Am I writing it? Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma. Ẹ̀kọ́ èdè Yorùbá tí a fẹ́ kọ́ lẹ́ni náà ni àwọn ọ̀rọ̀ ní èdè Gẹ̀ẹ́sì tí a wá túmọ̀ ẹ̀ ní èdè Yorùbá, words, English words. Ìtumọ̀ ọ̀rọ̀ ní èdè Yorùbá. Àwọn ọ̀rọ̀ wo ni a wá fẹ́ túmọ̀ wọn ní èdè Yorùbá? Òun náà ni but. Kí ni but ní èdè Yorùbá? But òun ni ṣùgbọ́n. Ṣùgbọ́n a lè sọ wípé àmọ́. Ṣùgbọ́n but ṣùgbọ́n. Except òun ni àyàfi. Àyàfi. Except àyàfi. However òun ni ẹ̀wẹ̀. Ẹ̀wẹ̀. Bí a ṣe ń bá ọ̀rọ̀ yìí lọ, ẹ̀wẹ̀. Therefore òun ni wàyí. A lè sọ wípé wàyí o. Therefore wàyí tàbí wàyí o. Nevertheless òun náà ni síbẹ̀síbẹ̀. Síbẹ̀síbẹ̀. Nevertheless síbẹ̀síbẹ̀. Whatever òun ni ohunkóhun. Ohunkóhun tó bá máa gbà. Ohunkóhun tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí. Whatever òun ni ohunkóhun. Precisely òun ni gangan. Precisely gangan. Exactly ní pàtó. Exactly nǹkan tẹ́ sọ yẹn gan. Exactly what you said. Exactly ohun tẹ́ sọ yẹn ní pàtó ni. Very much òun ni gidi gan. Very much gidi gan. Thank you very much. Ó ṣé gidi gan. Thank you very much. Gidi gan. Mo dúpẹ́ gidi gan. Ó ṣeun gidi gan. Unless àfi. Without láìsí tàbí láìní. Without láìsí. Okay, without you. Láìsí ìwọ. Likewise tàbí moreover. Likewise moreover òun ni bákan náà. Ìtumọ̀ rẹ̀ ni bákan náà. Although ẹ sọ wípé though òun náà ni bó tilẹ̀ jẹ́ pé ní èdè Yorùbá. Although bó tilẹ̀ jẹ́ pé. Especially àgàgà. Especially àgàgà. Àwọn ọ̀rọ̀ bọ́ọ̀rọ̀ ṣe wà ní èdè Gẹ̀ẹ́sì náà ni ìtumọ̀ wà fún ní èdè Yorùbá. Then lẹ́yìn náà. Eventually lẹ́yìn ò rẹ́yìn. Eventually. Ní orí ìkànnì yìí a máa mú wá fún wa bó bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ èdè Yorùbá. Ẹ̀yin ṣáà ti tẹ̀lé wa ní orí ìkànnì yìí. Àwọn ọ̀rọ̀ ní ìtumọ̀ àti àwọn àkànlò èdè òwe bá ṣe ń kọ́ èdè Yorùbá sílẹ̀ gbogbo ẹ̀ la máa wá kọ́ wa ní ẹ̀kọ́ ní orí ìkànnì yìí. Ká nípàdé ayọ̀. Ẹ mú àwọn ọmọ yín wá ká kọ́ wọn ní èdè Yorùbá o. Kamila, ṣé o ti kọ́ tán? O ti kọ́ tán? Ṣé o ti kọ́ sílẹ̀ tán? Am I listening or am I writing? Bẹ́ẹ̀ni. Ṣé o ń kọ́ ni? Ṣé o ti wá kọ́ tán? Bẹ́ẹ̀ni ma. Ó dáa, ó yá. Jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀. Ṣé o lè kà á?
Ṣó lè ka nǹkan tí ó wà lójú pátákó? Ó lè kà? Can you write? Can you read it? Yá jẹ́ kí a kà. Ó ti kọ́ tán? Ó ti kọ gbogbo ẹ̀ tán sílẹ̀. Ó ti kọ gbogbo àwọn ọ̀rọ̀ tó wà lójú pátákó ó ti kọ sílẹ̀. Read it or Write it. Bẹ́ẹ̀ ni, wà ní bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni mà. Ó yá jẹ́ kí a wá kà á. English words, ìtumọ̀ ọ̀rọ̀ ní èdè Yorùbá. But kí ni èdè Yorùbá fún but? But òun ni ṣùgbọ́n. Àmọ́. Ṣùgbọ́n, sọ pé ṣùgbọ́n. Ṣùgbọ́n tàbí àmọ́. A lè sọ wípé ṣùgbọ́n, a lè sọ wípé àmọ́. Òun ni but. Kí wá ni except? Kí ni Yorùbá fún except? Àyàfi. Àyàfi. Àyàfi except you. Àyàfi ìwọ ló lè ṣe. Àyàfi ìwọ. However. Kí ni however? Ìwé. Ẹ̀wẹ̀. Ẹ̀wẹ̀. Ẹ̀wẹ̀ òun ni however. Therefore. Kí ni therefore? Wàyí. Ẹ pàtẹ́wọ́ fún Kàmílà. Wàyí. Kí ni nevertheless? Nevertheless. Síbẹ̀síbẹ̀. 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 Torí pé ó jẹ́ nínú ibi tá a wà ẹni kò jẹ́ kí àmì wà ń bẹ̀ torí pé ohun tí à ń lò yìí kò jẹ́ ká lè fi àmì sí. Síbẹ̀síbẹ̀. Kí wá ni ọ̀rọ̀ Yorùbá fún whatever? Whatever. Ohunkóhun. Ohunkóhun. Pé dáadáa Kàmílà, tó bá ti ń pe àwọn èdè Yorùbá yẹn máa pè dáadáa. Ohunkóhun. Whatever. Ohunkóhun tó bá máa gbà ní. Ohunkóhun tá bá máa fún ni à fún ohunkóhun. Ó yá sọ bẹ́ẹ̀. Ohunkóhun. Say it. Ohunkóhun. Kí wá ni precisely? Gangan. Gangan. Exactly nǹkan. Exactly. Ní pàtó. Ní pàtó. Sọ pé ní pàtó. Ní pàtó exactly o. Bó ṣe rí gan ló sọ yẹn. Ní pàtó exactly. You have said it all. Exactly bó ṣe rí nìyẹn. Exactly gangan. Ní pàtó exactly. Very much nǹkan. Gidi gan. Thank you very much. Gidi gan. Ó ṣé gidi. Ó ṣé gan. Unless nǹkan. Unless. Àfi. Àfi. Without nǹkan. Without. Láìsí. Without you, I cannot make it. Láìsí ìwọ, mi ò lè rí ṣe. Láìsí ìwọ, without you, I can't do it. Láìsí ìwọ, mi ò lè ṣe. O nílò láti fọwọ́ kún fún mi. Láìsí ìwọ, láìsí, without. Moreover, or likewise, moreover.